Ẹ káàbọ̀ padà. Nínú àwọn fẹ́ràn ìṣíwájú àṣàlàyé tí matrices jẹ́ àtàwọn oríṣiríṣi ọ̀nà tí wọ́n pín sí. Nínú fẹ́ràn eléyìí tí ẹ̀ ń wò yìí, màá máa ṣàlàyé bí ẹ ṣe lè mọ kọ matrices. Ẹ mú gègé yín kẹ́ mọ bá mi ká lọ. Kẹ̀dẹ̀ mọ́ gbàgbé láti fi àwọn ọlọ́kan ọ̀jọ̀kan fẹ́ràn wa ṣọwọ́ sí àwọn tẹ́lẹ̀ òkú wọn lè jẹ àǹfààní lórí wọn. Ẹ ṣé púpọ̀. Ìjẹ́ tí lẹ́yìn bá ti yé wa, àti gbàláyé àwọn oríṣiríṣi táìpù matrices ta ni o. Ọ̀nà wo la máa ń gbà kọ matrix? Nínú ọ̀nà tá a máa ń gbà kọ matrix, òun náà là ń pè ní kí ni o, matrix notation. Kí ni matrix notation? Òun náà ni pé lọ́nà ìgbà kọ wọ́n. Ẹ mọ kọ matrix pẹ̀lú uppercase letter. Ẹ rí pé ó jọ bí set náà ní. Ṣé ẹ̀ ń pa ní set? Kí la fi mọ́ denote set? A máa ń fi uppercase letter kọ. Ìṣirò wọnú ara wọn ni. Tẹ́ bá ti mọ kan, ìyíntẹ́ tí mo náà lẹ́mọ̀ mọ́lé. So, ajá sí pé tí n bá kọ A sí o, matrix A ni o. Tí matrix A mi bá jẹ́ kí ni 1, 2, 3, 4 gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo ti mọ̀ pé matrix yìí ó ní element mélòó? Mẹ́rin. Order rẹ̀ kí ni order rẹ̀? 2 by 2. Bó la ṣe mọ̀ pé 2 by 2 nítorí ó ní row méjì. Row ni. Ó dẹ̀ sì ní column mélòó? Column méjì. Ẹ wá rí àwọn tó jẹ́ element yìí o, a máa pè wọ́n ní kí ni o? Element kọ̀ọ̀kan ló ní position rẹ̀. Ẹ rí pé nínú mọ̀lẹ́bí tí yín náà, bóyá ẹ̀yin ni àkọ́bí tàbí ẹ̀yin làbí gbẹ̀yìn, yàní pé ọmọ kọ̀ọ̀kan ní kí ni o? Ó ní ipò rẹ̀, ó ní mọ̀lẹ́bí rẹ̀. Kódà ní family náà, bàbá òun ló lórí ẹbí. Lẹ́yìn náà á ní yàká tó kà wọ́n mọ́. So àwọn element kọ̀ọ̀kan náà ṣe kí ni o? Wọ́n ní position wọn. Bá ṣe a máa ń kọ notation yẹn, bá ṣe máa ń kọ position yẹn náà ni pé a máa ní kí ni o? A11. Ìtumọ̀ A11 yìí náà ni pé kí ni o? Element tó bá wà níbí báyìí, ayé rẹ̀ òun náà ni kí ni o? Row 1 column 1. Eléyìí ni kí ni o? Row 1 column 2. Eléyìí ni kí ni o? Row 2 column 1. Eléyìí ni kí ni o? Row 2 column 2. Nígbà tí mo ti mọ̀ pé mo ní kí ni? Mo ní row méjì, mo ní column méjì. A ti mọ̀ pé row ni títò tó wá látapá òsì wá sápá ọ̀tún. A dẹ̀ mọ̀ pé column lèyí tó wá látòkè wá sísàlẹ̀. A já sí pé row òkè ló mo wà yìí. Row alákọ̀ọ́kọ́ rè, row ẹlẹ́ẹ̀kejì rè. Column alákọ̀ọ́kọ́ rè o, column ẹlẹ́ẹ̀kejì rè. A já sí pé ayé eléyìí òun náà ni pé kí ni o? Row alákọ̀ọ́kọ́, column alákọ̀ọ́kọ́. Row alákọ̀ọ́kọ́, column ẹlẹ́ẹ̀kejì. Row ẹlẹ́ẹ̀kejì, column alákọ̀ọ́kọ́. Row ẹlẹ́ẹ̀kejì, column ẹlẹ́ẹ̀kejì. Ó yá, a já sí pé tí n bá kọ 1, 4, 7, 3, 2, 1. Ta ó lè sọ A23 fún mi. Kí ni A23 ó mọ̀ jẹ́? Row 2 column 3. Element wo ló wà ní row 2 column 3? Ó yá já wò. Row 1 row 2. Column 1 column 2 column 3. Ajá sí pé mo lọ row 2 column ẹlẹ́ẹ̀kẹta. Èwo ni? Arákùnrin. Ajá sí pé 1 ló já sí. Eléyìí ni notation. So ìjẹ́ tí lèyàn bá yé wa, tá ti mọ notation náà, nǹkan wá pọ̀ lóríṣiríṣi tá a lè mọ fi matrix ṣe o. Kódà àǹfààní rẹ̀ pọ̀ jaburata. So nínú àwọn àǹfààní rẹ̀ náà ni kódà wọ́n tún mọ́ ṣe kí ni simultaneous equation tá a wálẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá wọn, ẹ lè mọ lo matrix náà fún wọn. Ó láwọn àǹfààní lọ́pọ̀lọpọ̀ fáà tá a bá fẹ́ lọ sí iléèwé gíga, a máa lò wọ́n nínú àwọn linear algebra wa. Ṣùgbọ́n tí mo fẹ́ ṣàlàyé bíbá yìí náà tí wọ́n dẹ̀ fẹ́ fún wa nínú jambu wa náà ni pé kí ni o? Wọ́n mọ béèrè bá a ṣe lè mọ add matrix papọ̀. Bá a ṣe lè mọ yọ matrix kó nu ara wọn. Kódà bá a ṣe lè mọ multiply matrix. So ti bá wọn. Nítòótọ́ a lè rí matrix divide pẹ̀lú ara wọn. Ṣùgbọ́n tó farajọ division náà wà tí a ń pè ní kí ni o? Inverse. Gbogbo ẹ̀ náà máa ṣe kí ni? Gbogbo ẹ̀ náà máa ṣàlàyé.